adérí. Ọ̀ràngún ti pẹ́ lórí oyè ó dàjẹ́, àgbólú ajé pẹ́ lórí ọba ló bá dá aṣíwọ́. Ọ̀ràngún ọmọ ṣẹ́kùnṣẹ́kùn, alára ni wọ́n ò bàbá húnṣọ́húnṣọ́. Ìjọ Ọ̀ràngún ti dẹ́kun ṣe níjọ́sí ni bàbá lára ti jáwọ́ aṣọ níhùn. Ọ̀ràngún ọmọ ògbóyè kọ́lá o, ìlú ẹ̀rọ gbọ́dọ̀ wọbẹ̀, ìwọ̀fà gbọ́dọ̀ sùn, ìwọ̀fà ó sùn láàárọ̀ bálẹ́bálẹ́, Àjàgúnlá lóhùn màmá gbẹran, àmọ̀ká gbọ́ tọ̀tọ̀ àgùntàn, èrè Ọ̀ràngún lóhùn gba àwọ́ká ọmọ wíwọ́ níra wọn ní ṣẹbọ. Ọ̀ràngún mọ́ sọ̀rọ̀ lómi ìlọlọ́sùn, wọn mẹ́wúrẹ́ láti ń jẹ́lẹ́sẹ̀ gbàgede, àgùntàn láwọn máa jẹ́lẹ́sẹ̀ yàrá, àkùkọ gàgàrà tó di kíkọ lálẹ́dẹ̀ láńjọ́sí. Tèwé ni mo yàn kàn, ìwọ ni mo yà àkàrà. Ọmọ gbàrà ṣe mẹ́ta gbàrà jọ́sí o, ìmú ẹ̀kọ́ náà ìwọ̀n àgbà pẹ̀rin kẹ́gbò kejì ìgbò nínú lẹ́wọ̀n bàbá tó bá ìlà ọmọ ìlà Ọ̀ràngún ọmọ ògbóyè kọ́lá.